Ìwé ìyìnrere ti Jòhánù orí kẹwàá. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà. Lóòótọ́ ni mo wí irun ẹ̀ ọ̀fọ̀. Ọ̀nìkan rè bá ti gba ẹran ìjúlẹ̀kù wọ inú àgbo àgùntàn. Ṣùgbọ́n rè gbá bọ́mìnrin wọlé. Òun náà rí olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ọ̀nìkan rè bá gba ẹran ìjúlẹ̀kù wọlé. Òun rè ń ṣe olùṣọ́ ọ̀wọ́n àgùntàn. Náà dé náà àwọn àgùntàn bá gbúrò rẹ̀. Ó dẹ́pẹ́ ọ̀wọ́n àgùntàn rẹ̀ nórúkọ rán jẹ́. Aṣé amọ̀nà ọ̀run wọn jalẹ̀. Náà dé òun bá dẹ́pẹ́ ọ̀wọ́n àgùntàn rẹ̀ jalẹ̀. Aṣáájú wọn ọ̀wọ́n àgùntàn rẹ̀ wọn máa tọ̀ lẹ́yìn. Tó dá ọvọ wọn dá ohun rẹ̀ mọ̀. Ọ̀wọ́n àgùntàn rẹ̀ wọ́n jẹ́ tọ́ àjòjì lẹ́yìn. Nítorí ọvọ sọ́n máa jẹ́ rárá jòjì. Nítorí fọ wọn mú bá jòjì etí suyọ. Lọ́kọ̀ òwe rí Jésù ń pa wọn. Àmọ̀ṣà òye lọ́kọ̀ ọ̀run rí Jésù ń wí èyí wọn. Bí Jésù ti wí wọn ọvọ. Lóòótọ́ ni mo wí irun ẹ. Èmi rí ẹran ìjúlẹ̀kù ọ̀wọ́n àgùntàn. Olè àti ọlọ́ṣà jàgùdà paálí. Dédédé ọmọ rẹ̀ tí wàá ṣáájú lé mi. Kúdà náírà ọ̀wọ́n àgùntàn. Wọ́n ṣe gbọ́ràn sí wọn nẹrun. Èmi rẹ̀ ẹran ìjúlẹ̀kù. Kọ́ni bàbá òró ọ̀dọ̀ mi wọnú ọgbà. Lọ́kọ̀ nìyàn bá a má gbàlà. Torí ọvọ ò má wọ̀lì. Adẹ́jàlẹ̀ àríkoríko. Olè àtọlọ́ṣà wọ́n ń wá èyí ọfọ láti ṣàfọwọ́ra láti tójú olórun kì mọ́lẹ̀ àti láti pa àti láti parun. Èmi wá kúdà ọfọ kan lè nẹ iyè kan lè nẹ lọ́pọ̀ yanturu. Èmi rí olùṣọ́ àgùntàn rere afẹ́mi rẹ̀ lélẹ̀ kúdà wọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe lè ṣí olùṣọ́ àgùntàn rere ọ̀nẹ́rẹ́ àgùntàn ń ṣe tẹ̀. Náà dóun bá gbúrò ọfọ kòkò ń bá lọ́gọ́rùn máa ń yín dédé àgùntàn nù. Ó máa júbà ehoro kókò dẹ̀rẹ̀ ní ẹ̀ má kalẹ̀ tàgùntàn ó máa fulanú. Àwa tí wọ́n ka yẹlẹyẹlẹ alágbàṣe kúnyẹn náà pàpà bóra túdà ọfọ kúṣe alágbàṣe rò ń gbà. Èdè náà ní ọ̀wọ́n àgùntàn. Èmi rí olùṣọ́ àgùntàn rè bójúmú. Èmi dẹ̀ mọ ọ̀wọ́n rè ṣe tèmi ọ̀wọ́n rè ṣí tèmi dẹ̀ rè wọ́n mú mi. Gẹ́gẹ́ bí bàbá ti mú mi kí èmi dẹ̀ mú bàbá kí èmi dẹ̀ fẹ̀mí rè mi lélẹ̀ túdà ọ̀wọ́n àgùntàn. Èmi náà ọ̀wọ́n àgùntàn mú rẹ̀ lè ṣí ti náà gboyè. Ọ̀wọ́n rè mi lè ṣaláì mú wa pẹ̀lú. Náà dáwọn bá gbúrò rè mi wọn á jẹ́ àgbo kan ṣo àti olùṣọ́ àgùntàn kan ṣo. Túdà náà rí bá rè mi ṣe fẹ́ràn rè mi. Nítorí ọvọ mo fẹ́ mi lélẹ̀. Túdà ọvọ kí n lè gbàdẹ̀yìn. Èso ní kan nírè jágbà náà rè mi. Ṣùgbọ́n kí mi yín inú ti kà mí. Ọ̀nà agbára náà ti fulelẹ̀. Ọ̀dẹ̀ tún ná agbára náà ti gbàdẹ̀yìn. Lọ́kọ̀ àṣẹ yìí ni mo ti gbà látọwọ́ ọba rè mi. Túdà ọ̀run rí Jésù dẹ̀ wìjà lẹ́nẹ̀rún. Yóò yapa ìwà náà ní àwọn Júù. Túdà àwọn ọ̀rọ̀ rí Jésù wí nípa ara rẹ̀. Tọ́pọ̀ nu wọn ìwé ọvọ. Ọmọkùnrin rán pèlì Jésù yìí. Ó nẹ́mi iṣu. Orúkọ rẹ̀ ti bọ̀jẹ̀. Iṣẹ́ káyẹ̀ kalẹ̀ kọ́ ń gbọ́rọ̀ nẹ́rùn rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ọyàn ìwé ọvọ. Ọ̀rọ̀ rẹ̀ ń tẹ̀rùn ọmọkùnrin ìjálẹ̀. Èèṣì lọ́kọ́ ọ̀rọ̀ rẹ̀ ń tẹ̀rùn ẹni rè nẹ́mi iṣu jálẹ̀ o. Nẹ́mi iṣu yẹn lé là ojú àfọjúdán. Àdénà rẹ̀ jẹ́ àjọ ọdún ìyàsímímọ́ ní Jerúsálẹ́mù. Ó gba òtútù dẹ̀rùn jẹ́ pẹ̀lú. Bí Jésù yìí máa yan fanda nínú tẹ́ḿpìlì ní olóró Sọlọmọ́nì. Wọ́n ju ìròdò yíká rẹ̀. Wọ́n ìwé wọn ọ̀fọ̀. Dídẹ̀ ṣe kí wọ́n yan wa nù sùnú iye méjì. Kí ṣàlàyé rẹ ní na láì fòlòlò fọ̀hún. Kálé mọ̀ bóyá wọ rí Kristi nẹ́dán àbí èṣù wọ. Ìwí rẹ ní lójú táyé. Bí Jésù ìdáwọn náà wọn ọ̀fọ̀. Èmi ti wí irun ẹ. Ṣùgbọ́n ẹ̀mẹ́ gbàgbọ́. Dédé oṣẹ́rè mi ń ṣe pata orúkọ bá rè mi. Òun rè mi jẹ́ ìrè mi. Ṣùgbọ́n ẹ̀mẹ́ gbàgbọ́. Túdà ọ̀fọ̀ ẹ̀mẹ́ sì ń ná àwọn àgùntàn rè mi. Gẹ́gẹ́ bí mi ti wí irun ẹ. Àwọn àgùntàn rè mi ń gbóhùn rè mi. Èmi dẹ̀ dá wọn mú. Wọn á dẹ̀ máa tọ̀ mí lẹ́yìn. Èmi á dẹ̀ fún iye àìnípẹ̀kun wọn. Wọ́n dẹ̀ ní ṣègbè náà láé. Rè dẹ́ ṣe gẹ̀dẹ̀ rè. Èso ní kọ́ ní rè lé ìyá wọn lẹ́yìn rè mi. Bá rè mi. Wọ́n ní rè fún wọn lẹ́wọ́ mi. Ó bù sàn ju dédé wọn lọ. Èdè sọ ní kọ́ ní rè lé ìjà wọn gbà náà bá rè mi. Àtẹ̀mí àti bá mi ọ̀kan ṣọ́ra àjẹ́. Àfúlọ́gán kọ́ wọn jù kan ihe ògbò. Ọ̀ṣọ́ máa sọ ní ògbò pa. Bí Jésù ìdáwọn náà wọn ọ̀fọ̀. Aka ìmọye oṣẹ́ rere ni mo ti fi hàn mẹ́. Látọ̀dọ̀ bá rè mi bá. Èsì nẹ́rẹ̀ rẹ̀ tù dàrẹ́ ihe ògbò. Ní pinnu láti ra lù mí. Kọ́ wọn jù ìdáná wọn ọ̀fọ̀. Àbá pinnu láti jògbò rẹ̀ tù dá ọ̀fọ̀. Òṣùṣẹ́ rere. Èsì tù dá ọ̀rọ̀ pàlápàlà rẹ̀ ń tẹ̀rùn rẹ̀ jalẹ̀. Àti ọ̀fọ̀ owó rẹ̀ ṣí ènìyàn ẹlẹ́ran ara. Òfa rẹ̀ ń wé Ọlọ́run Olódùmarè. Bí Jésù ìdáwọn náà wọn ọ̀fọ̀. Àṣà àti kọ́ nínú ìwé òfin rẹ̀ ìgbélẹ̀wọ̀ ọ̀fọ̀. Olódùmarè kékèké rẹ̀ mẹ́ka. Ó bá pè wọ́n ní Ọlọ́run. Ìyẹn wọn níran fún ọ̀rọ̀ Ọlọ́run. Lè ṣe kẹ̀dẹ̀rẹ̀. A lè bọ̀ ìwé mímọ́ jẹ́. Ìdẹ̀ṣe kẹ́hìndẹ̀ ń wí nípa ti ọ́nírí bàbá sísọ di mímọ́. Rún dẹ̀ràn wá sáyé. Ìṣe kẹ́hìn ń wí ọ̀fọ̀. Òun wí ọ̀rọ̀ òdìjà lẹ́nìrún. Túdà ọ̀fọ̀ èmi wí ọ̀fọ̀. Ọmọ Ọlọ́run Olódùmarè rẹ̀ mi ra. Kémi bá ṣuṣẹ́ bá rí mi. Ẹ má gbà mí gbọ́. Ṣùgbọ́n kémi bá ń ṣe wọn. Kó lẹ́jẹ̀ ọ̀fọ̀. Ẹ̀mẹ́ gbà mí gbọ́. Ẹ rí dájú ọ̀fọ̀. Ẹ gbà ṣuṣẹ́ náà gbọ́. Ẹ̀mẹ́ lé mọ̀. Kó dẹ́ lè yè mí ọ̀fọ̀. Bàbá wà nínú rẹ̀ mi. Èmi dẹ̀ wà nínú rẹ̀. Ọmọ Júù máa wá ọ̀nà ọmọ rẹ̀. Wọ́n léwu nọ̀wọ̀ gan. Bí Jésù yíyọ̀ boro nọwọ́ wọn. Ó ti bẹ́ lọ sí apá kejì Jọ́dánì. Ibírí Jòhánù ti kọ́ ṣúrì bọ́ mi. Ó ilá kalẹ̀ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ìwà sọ́dọ̀ rẹ̀. Wọ́n ìwé ọ̀fọ̀. Jòhánù olùtẹ̀bọ́ mi. Ẹ ṣe iṣẹ́ àmì ọ̀kan ṣoṣo. Àmọ̀ṣà òkódóró ọ̀rọ̀ dídédé rún rí Jòhánù sọ. Wọ́n pa ọmọkùnrin yìí. Bí ogúnlọ́gọ̀ ènìyàn rẹ̀ níbẹ̀. Wọ́n yìí gbàgbọ́. Ọlọ́run Olódùmarè ó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà.